ó máa dárúkọ ọba kan nílẹ̀ Yorùbá oyè wọn àti kingdom tí wọ́n represent tó bá ti gbà kó mú 15 naira ó yá orúkọ ọba kan nílẹ̀ Yorùbá. Ọọ̀ni of Ifẹ̀, ọba Olúbàrà àti Ìbàrà. ó yẹ mú. Aláàfin of Ọ̀yọ́. Olówu of Òwu. ẹni sùúrù kílẹ̀ pé. Olówu of Òwu, Òwu kingdom. Àwùjalẹ̀ ti ìlú Ìjẹ̀bú. Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú ẹ gbà. ẹ fàlà. Ọbaláké. ọba kíni. Ọbaláké. ọba kíni. ọba kíni. ẹ ti kọ́ bẹ̀ ẹ mọ ọba ó ti pẹ́ jù ẹ padà fún 15 naira 15 naira. ó yá ọ̀rẹ́ wa ìwọ. Olútorí of Ìtorí. Olútorí of Ìtorí ó gbà á. ọba kíni. ẹ fà ẹ dìjẹ fún wa sí ẹ yóò kú kọjọ ẹ fà. ok oya let's go next. ẹ fàlà. ọba bo. Ọba Ìjẹ̀bú. ọba Ìjẹ̀bú ẹ fàlà ẹ bọ́ síbẹ̀ ẹ fàlà padà ó yẹ ẹ fàlà. oya. Onílàrú of Ìlaró. Onílàrú of Ìlaró ẹ gbà oya. ọba kìíní ọba Ìgbéni ẹ fàlà oya. Olú of Ifoland. Olú of Ifoland ẹ gbà oya. Ọba Ìjàfó. ọba kìíní ibo ni Ìjàfó wá ẹ má fún padà ẹ má fàlà ọba bo ni Ìjàfó ẹ fàlà. Ìjàfó wà. Ibo sáyìn ibo ni Ìjàfó wà. ẹ fàlà jáde Ìjàfó kọ́ gàfó ni ẹ fàlà ẹ bá mi fàlà fún ọ ó ti di méjì ẹ jẹ́ 15 naira ilé máa fún wa 15 naira o ó yá. Olóṣì of Ose Èkìtì. oníbo Olóṣì of Ose Èkìtì. oníbo Olóṣì of Ose Èkìtì. Olóṣì of Ose Èkìtì ẹ gbà. àṣírí ẹ máa tó tù ó yá. Ọlọ́dún of Èkìtì. Ọlọ́dún of Èkìtì. ìbò láti jẹ lọ́sọ̀ fún Èkìtì. Ẹlẹ́sẹ̀ òsì ni. ó yẹ ẹ ti fún wa 15 naira ẹ ti fún wa 15 naira next. ẹ bẹ́ẹ̀ ti rí gan. Mo ti sọ 15 naira padà. ok mo ti gbà lọ́wọ́ ẹ padà tẹ́lẹ̀ mo ti bóyá yára. ó yá ẹ gbà ó yá ẹ dárúkọ oyè ọba kan nílẹ̀ àti kingdom wọn. Ọọ̀ni of Ifẹ̀. láti dárúkọ ní ọ̀fun mo fún yín láǹfààní láti dárúkọ kan sí. Aláké of Ìgbàlà. wọ́n ti dárúkọ Aláké of Ìgbàlà mo fún yín láǹfààní láti dárúkọ ẹ̀ kan sí. Ọba Ṣàpọ̀n. Ọba òtòkú ní. ọba aláfẹ́ wa ni ẹ gbọ́ kí fẹ́ yẹn mi ó yá ẹ fàlà ẹ ti jẹ́ wá 15 naira báyìí ó yá. Ọ̀ṣìlẹ̀ of Ẹ̀gbára. ẹ bá mi 15 naira ọwọ́ yìí. ọba Ọ̀ṣìlẹ̀ of kí ni orúkọ kingdom ẹ Ọ̀ṣìlẹ̀ of what. Ọ̀ṣìlẹ̀ of what ẹ bá mu 15 naira ọwọ́ yìí. Ọ̀ṣìlẹ̀ land kọ́ ó yá ẹ pàṣẹ. Èrùnwọ̀n of Èrùnwọ̀n. Elérùnwọ̀n of Èrùnwọ̀n ẹ gbà. Olú of Ìmẹ̀kọ́land. Olú of Ìmẹ̀kọ́land tí mo bá lọ fi Google wá. ó yá ẹ gbà. Ọ̀ṣìlẹ̀ ti Olú. Ọ̀ṣìlẹ̀ land. Ọ̀ṣìlẹ̀ fún kiri ibo lọ Ọ̀ṣìlẹ̀ land wá tí bá fún yín gbò kò sí tó jọ ṣe ẹfà tẹ́jú bá wọn fà ó di mélòó ẹfà kó wọn ó ti di mẹ́ta ẹ farabalẹ̀. Ọlọ́yẹ̀ of Ọ̀yọ́ Èkìtì. Ọlọ́yẹ̀ of Ọ̀yọ́ Èkìtì ọmọ yìí mọ̀ bá ó yẹ ẹfà ó yá. Ọba Ìwùsì of Ìwùsì. Ọba Ìwùsì ẹ. ibo lè Ìwùsì wà state wo lè Ìwùsì wà ibo lè Ìwùsì wà mo kú ẹgbẹ́ Ṣàgámù ló wà Ṣàgámù ló wà ó yá ẹ gbà. next ẹ bá síbẹ̀ ó yá ẹfà lásán tá a lọ ní ó di méjì next. Ọba Ṣàpọ̀n. Onírèké of Papọ̀ Onírèké.
ó yá fún mi 15 naira wẹ̀ ẹ lówó kankan lọ́wọ́ ẹ̀fà ó kò tí kí 15 naira lẹ́kọ̀ọ́ yá yá mo yá ẹ bá mú omi olùgbò kọ́ ẹ bá mú ó yá ó máa gbé omi padà lọ́wọ́ ẹ ó yá Sorry case. ẹ bá mú omi mélòó ló ti gbà mo máa méjì bó padà bọ̀ mẹ́rin lè gbà èmi gbà mẹ́rin. ó yá ó yá orí iná orí Samuel máa pàdé sí orí ẹ̀ náà la máa pàdé sí ó yá ọba bo àti sọ mo fún yín láǹfààní láti dárúkọ kan sí. ẹ bá fàlà fúnjọ ó di mélòó ó di mẹ́rin ó ti jẹ́ 200 naira ó yá ọ̀rẹ́ wa. oníkọ̀lé ọ̀fìnkọ̀lé Èkìtì. irọ́ ti sọ tẹ́lẹ̀. rárá ọlọ́yẹ olóṣì oníkọ̀lé lélẹ̀. ẹlẹ́ka lágbówó yìí.